ẹ káàsán ẹsìnkú iṣẹ́ látàárọ̀ èyí ni àkójọpọ̀ ìròyìn wa lédè àbínibí tó ń dé sítì ìgbọ̀yìn láti lè ṣe rédíò wa ohun ará ìlú rock city 101.9 fm nílùú àbẹ́òkúta ìdòwú taiwo ni oníròyìn yìí. Àwọn ẹ̀sùn oríṣiríṣi ló ti ń jẹyọ báyìí lórí ìpínfúnni àwọn ṣọ́ọ̀bù ìtajà oníyebíye èyí tí ìjọba ìpínlẹ̀ ogun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ sílùú àbẹ́òkúta ti ń ṣe olúùlú ìpínlẹ̀ ogun èyí tí gómìnà ìbíkúnlẹ̀ amúsù bá wọn ṣí lóṣù tó kọjá. Àwọn ọlọ́jà tó ń bínú ọ̀hún jẹ́ àwọn tí wọ́n pín ṣọ́ọ̀bù ìtajà owó fún ní ọjà Ṣàpọ́n àti Ìtòkú. Nígbà tí ẹ̀sùn yìí tó ti fẹ́ máa di wàhálà sí ìjọba ìpínlẹ̀ ogun lọ́rùn lẹ́sẹ̀kẹsẹ̀ ni ìjọba ti sọ fún àwọn ọlọ́jà pé tí ibi tí wọ́n fún wọn tó bá yẹ pé kò tẹ̀ wọ́n lọ́rùn kí wọ́n tètè fibẹ̀ sílẹ̀ ní kíákíá torí pé bá a bá sọ pé a fẹ́ ṣọ́pá tí apá náà tí ò bá ṣe ṣán ó di dandan kàkà pọ̀ wọ́n lò. Látara àìrí ìyanjú sí ọ̀rọ̀ ẹ̀sùn oríṣiríṣi ọ̀hún àwọn ọlọ́jà tí wọ́n pín ṣọ́ọ̀bù ìtajà ọ̀hún fún ní Ṣàpọ́n àti Ìtòkú kò ì tíì kó ẹrù wọn sínú ṣọ́ọ̀bù ìtajà náà. Àwọn gómìnà ní ẹkùn gúúsù ìwọ oòrùn orílẹ̀-èdè yìí ti fagilé ìpàdé wọn tó yẹ kó wáyé lónìí nílùú Abẹ́òkúta tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ògùn. Àmúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà ìbíkúnlẹ̀ amúsù lórí ọ̀rọ̀ ìròyìn Adéjúmọ̀ Sóyínká ti sọ pé fífagilé tí wọ́n fagilé ìpàdé ọ̀hún wà láti bu ọlá fún ọ̀gá àgbà tó wà fún ìdàgbàsókè ọ̀rọ̀ ìwọ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ni Ọ̀gbẹ́ni Dípọ̀ Fàmákínwá tó papòdà lọ́jọ́ Ẹtì tó kọjá. Ní báyìí àwọn gómìnà náà ti wá ṣe ìlérí láti sọ ọjọ́ míì tí ìpàdé náà tí ó wáyé síta faraye gbọ́. Lára àwọn ọ̀rọ̀ tí yóò jẹyọ nínú ìpàdé ọ̀hún ni láti jíròrò lórí ètò ààbò ní gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí àti bí ètò ọrọ̀ ajé ní ẹkùn ọ̀hún bí ó ti mọ gòkè sí. Iléeṣẹ́ ààrẹ ti ń ṣe iṣẹ́ lórí àgbékalẹ̀ bí wọ́n ṣe fọwọ́ sí bí ètò àwọn aṣòfófó yóò ṣe máa ṣe ìrànwọ́ láti jẹ́ kí ọwọ́ tó àwọn èèyàn tí wọ́n bá ní àwọn ohun ìjà tí kò bá òfin mu ní ìkáwọ́ wọn. Tí wọ́n ní aṣòfófó gbẹgbà ibi ọ̀pẹ ló mọ̀ ṣùgbọ́n ó dàbí ní kò ti yàtọ̀ báyìí. Olùdámọ̀ràn fún ààrẹ Muhammadu Buhari lórí ètò ààbò ìyẹn lórílẹ̀-èdè yìí ajagun fẹ̀yìntì Babagana Mungunu ó ṣàlàyé pé ohun tó fà á tí ìjọba tí wọ́n fi ń gbèrò láti ṣe iṣẹ́ lórí ọ̀rọ̀ àwọn alófófó òun ni pé yóò jẹ́ kí ìjọba lè mọ àwọn tí wọ́n bá ní àwọn ohun ìjà ọ̀hún àti pé ẹ̀dínkù yóò lè bá ìbọn lílò lọ́nà àìtọ́ lórílẹ̀-èdè. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ó ní kò ní sí ìṣẹ̀lẹ̀ aburú mọ́ lórí ìbọn yìí ní gbogbo ìgbà látara ṣíṣe àmúlò àwọn aṣòfófó nípa fífun fèrè àwọn aṣebesíta àti àwọn aláìgbọ́ràn láti rí pé ọwọ́ ń tó wọn àti láti ṣèrànwọ́ fún gbígba àwọn owó tí àwọn èèyàn tí wọ́n bá jí kó láti gbà padà. Bákan náà ni yóò ṣe ìrànwọ́ láti rí pé wàhálà àti fàákájá eléyìí tí ó mọ̀ wáyé láwọn agbègbè kan káàkiri pé wọ́n ń gé ìyẹ́ wọn tí ò sì ní sírú wàhálà bẹ́ẹ̀ mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ogun àrùn ibà eléyìí tó jẹ́ ti àgbáyé alákọ̀ọ́kọ́ irú rẹ̀ ni wọ́n mọ̀ ṣe àfihàn rẹ̀ láwọn orílẹ̀-èdè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ orílẹ̀-èdè Ghana, Kenya àti Malawi bẹ̀rẹ̀ láti ọdún 2018. Ogun ọ̀hún ló jẹ́ èyí tí ó mọ̀ ṣiṣẹ́ pẹ̀lú àwọn èròjà tó wà nínú tí ó sì máa kọjú ìjà sí àrùn ibà eléyìí tí yànmùyàn mú tó ti dá wàhálà rẹ̀ sí àwọn èèyàn tí ó bá géje lára. Àjọ tó wà fún ètò ìlera lágbàáyé World Health Organization WHO mo sọ pé ogun ibà ọ̀hún yóò ṣiṣẹ́ púpọ̀ débi pé yóò mọ̀ dóòlà ẹ̀mí àwọn ìgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn. Wọ́n yan orílẹ̀-èdè Ghana, Kenya àti Malawi láàyò torí pé wọ́n ti ṣe oríṣiríṣi ètò láti lé àrùn ibà ọ̀hún kúrò lórílẹ̀-èdè wọn kódà nípa lílo àwọn apẹ̀fọn síbẹ̀ àwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta náà ló ní àrùn ibà tó pọ̀ jù lágbàáyé. Eré ìdárayá ẹgbẹ́ agbábọ́ọ̀lù Enugu Rangers ti na ẹlẹgbẹ́ wọn ìyẹn Kano Pillars ní Kòbókò Ọ̀yà pẹ̀lú àmì ayò 3-1 nínú àtúbà eré ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tó wáyé lánàá lọ́jọ́ Àìkú. Ṣiwùsọ Mado, Ṣama Kamado àti Ifeanyi George làwọn mẹ́tẹ̀ẹ̀ta eléyìí tó jẹ́ ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Enugu Rangers tí wọ́n gbá bọ́ọ̀lù sínú àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Kano Pillars nígbà tí Adamu Muhammed ó ran ẹgbẹ́ agbábọ́ọ̀lù Kano Pillars lọ́wọ́ láti dá ọkàn padà. Bó tiẹ̀ ṣe jẹ́ pé àṣeyege eléyìí tí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Enugu Rangers tí wọ́n ṣe yìí ó kàn sún wọn sókè díẹ̀ pẹ̀lú ipò tí wọ́n wà tẹ́lẹ̀ sí ipò 24 lórí tábìlì tó sì jẹ́ pé àwọn ni wọ́n ṣe karùn-ún sí àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó ń wẹ̀ nínú omi tó ń dani padà sẹ́yìn. Kó tó di pé wọ́n mọ̀ lọ ọwọ́ tó bá dilẹ̀ báyìí náà ni èṣù ń yálò torí ẹni tó bá kọ̀ láti fi hàn dúdú ṣiṣẹ́ yóò mọ̀ fi irun funfun
yóò mọ fẹ fẹnu àmàlà èyí ni àkójọpọ ìròyìn eléyìí tó jáde láti iléeṣẹ rédíò wa ohun ará ìlú rock city 101.9 fm nílùú àbẹòkúta ìdòwú taiwo ni oníròyìn ẹ̀ máa yáṣẹ́ o.